ilé ayé ó dàbí òkè ńlá tí ò lè ṣídìí níbi tó dúró sí. Òdùmarè ló ṣe ayé lọ́jọ̀. Ayé ò rebi kan. Àwọn èèyàn tó ń bẹ nínú ayé ni wọ́n ń wọlé tí wọ́n ń jáde. Báwọn kan bá ti wá, wọ́n á lò sẹ̀mí, tán bá lò tán wọ́n á jáde síta, àwọn tuntun á tún dé. Ẹlòmíì á lò kó gùn dáadáa, ẹlòmíì á lò kó kúrú. Àtẹni tó lò tó gùn àtèèyàn tó lò tó kúrú, gbogbo wa pátá ìwọ̀n tá lò yẹn a máa jíyìn rẹ̀ fọ́baare. Náà fi ní bá a bá gbáyé tá a ṣe rere, ẹ̀san rere tá a ṣe láyé yẹn ó ń dúró dè wá lọ́dọ̀ ọba tó ní ká wá sínú ayé. Bá a bá gbáyé tá a lò nídàkejì rẹ̀, ẹ̀san rẹ̀ ó ń dúró dè wá lọ́dọ̀ ọba tó rán wa wá. Láṣẹ gbọ́dọ̀ mọ̀ pé ayé tá a wá yìí wọ́n rán wa wá ni, àwa kọ́ la ránra wa. Ní tí ó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀ ló fẹ́ wá, tádániwá yóò rán wá, ẹni tó bá rán wá ó wọba ló rán. Tó bá délé ayé bó ṣe wù ẹ́ ló ṣe lè lùsẹ̀mí ayé ẹ, ṣùgbọ́n rántí bó ṣe wù kó lò ó tó, ọ̀nà tó gbà ló yẹn wà jíyìn yẹn ni pé wà á jábọ̀ yẹn ni pé wà á ṣèṣirò ohun gbogbo tó gbélé ayé ṣe. Bá a bá sọ pé ṣe rere fáǹfààní rẹ ni, bá a bá ní mọ́ wùwà kà fáǹfààní rẹ ni. Èèyàn tó ṣe bí tí ò ṣe re, èèyàn tó ṣe re tí ò ṣe bí, àwọn méjèèjì wọ́n á jọ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ẹsẹ̀ ògbèjì yẹn ibi tá a ti lè padà wá túnṣẹ́ kankan ṣe ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò mọ̀ dàbí ta ló débẹ̀ rí tó sọ pé báyìí ni wọ́n ń ṣe é. Àdélé ayé rí nígbà tá a wà nínú oyún. Wọ́n ròyìn báyé ṣe rí fún wa, àgbàgbọ́. Àìnígbàgbọ́ wa ló jẹ́ ká délé ayé fi gbé ta. Ṣé tòótọ́ ni ibì kan ṣe mọ́ tóbi tó báyìí? Èrò ọmọ ni pé kò síbi tó tún lè tóbi tó junú ìyá òun lọ. Wọ́n sọ fún un páyé tóbi, ayé fẹ̀, ó gbòòrò, ó gbààyàn rẹpẹtẹ. Oyún náà nígbàgbọ́ ń gbà yẹn. Ó délé ayé ó rí àràgbá yamúyamù bùgbé, ó wá fi gbé ta. Bó ṣe máa jẹ́ náà nìyẹn bó bá dọjọ́ yẹn. Gbogbo ohun tán sọ táwọn ò nígbàgbọ́ náà yẹn nígbà tá a bá rí kedere, á wá di adọ́run mòótọ́. Àwa ò gbọ́dọ̀ yá adọ́run mòótọ́ o. Ní ó fi jẹ́ pé ohun tá a bá gbọ́ ká mú un ṣe níṣẹ́ ni. Èèyàn tó ṣeré ó ṣe fúnra ẹ̀. Bó o bá sì ṣe bí, ìwọ náà ló máa bá. Ẹ̀ṣẹ̀ nìkan kò ní bọ́ sórí ẹlòmíì. Aṣíwájú Alárògún lèmi, Ààrẹ Kẹ́hìndé Oṣù Ọ̀ọ́lálé, ọba Àfèdèyangàn. Mo tún padà bọ̀. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.